lójúnà àti dẹ́kun bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ṣe lè máa peléke sí i àti láti rí sí ààbò lílọ bíbọ̀ àwọn èèyàn lórí omi lórílẹ̀‐èdè nàìjíríà. ilé-iṣẹ́ tó ń rí sí lílọ bíbọ̀ àwọn èèyàn lórí omi lórílẹ̀‐èdè nàìjíríà NIWA ni wọ́n ti gbé ìgbésẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ sí ìlú ìwòpín ní ìjọba ìbílẹ̀ Ògùn Waterside ní ìpínlẹ̀ Ògùn. ìdánilẹ́kọ̀ọ́ yìí ni ó wáyé ní èbúté àwọn NIWA níbi tí wọ́n ti ṣe àkójọpọ̀ àwọn awakọ̀ orí omi, àwọn olùrìnàjò orí omi, àwọn olórí aláṣẹ lágbègbè ọ̀hún láti là wọ́n lọ́yẹ̀ ewu tó wà nínú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, bí wọ́n ṣe lè dẹ́kun rẹ̀ àti ààbò tí ó wà fún àwọn arìnrìnàjò orí omi pàápàá jùlọ ní àsìkò òjò. Akọ̀ròyìn wa Súnmisọ́lá Adénúgà náà pẹ̀lú wọn wà níbi ìdánilẹ́kọ̀ọ́ náà tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan tí ilé-iṣẹ́ tí ń ṣe kòkárí lílọ bíbọ̀ ojú omi ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn ní onírúurú àwọn èèyàn péjú pésẹ̀ síbẹ̀ lẹ́yìn tí ọba aláyé ní tí í ṣe ọba Adéníyì Sunday Agbojo líkẹ́ ti ìlú Ìwòpín àti àwọn èèyàn janko-janko débi ọ̀gá ọlọ́pàá tó ń ṣàkóso orí omi àti àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ni wọ́n péjú pésẹ̀ sí èbúté níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún. nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ náà ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ìpínmọ́rọ́tì ni ó ti sọ wípé ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ lára ìpolongo tí ilé-iṣẹ́ náà gbé kalẹ̀ fún ti ọdún 2025 fún àwọn aráàlú tí ó ń gbé ní etí bèbè etí omi lójúnà ọ̀nà láti lè dojúkọ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù pàápàá jùlọ láti dẹ́kun ìjàmbá ọkọ̀ ojú omi. ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ìwòpín tó jẹ́ ìlú kan gbòógì tó wà ní etí omi ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mọ̀ọ́mọ̀ gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí wá látàrí ipa tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ lílọ bíbọ̀ omi kí wọ́n lè bá la ojú wọn sí ọ̀rọ̀ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù àti ìjàmbá ojú omi tó sábà máa ń ṣẹlẹ̀. ìdánilẹ́kọ̀ọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó wáyé láti ọ̀dọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ ilé-iṣẹ́ náà, níbi tí ìdánilẹ́kọ̀ọ́ alákọ̀ọ́kọ́ ti dá lórí dídẹ́kun ọ̀rọ̀ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, dídẹ́kun dídà ìdọ̀tí sí ojútọ̀ omi, ipa tí àwọn aráàlú lè kó nípa ìdáàbòbò àyíká, lẹ́yìn tí ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́kejì dá lórí ìdánilẹ́kọ̀ọ́ omi máa wọ ẹ̀wù ìdáàbòbò ẹ̀mí lórí omi. àwọn ẹni tí ọ̀rọ̀ kàn tí ó wà níbi ètò náà sọ àríwísí wọn nípa ètò náà. ṣe mọ̀ ohun tá a mọ̀ tẹ́lẹ̀ wọ́n ti wá láti wá ṣàlàyé fún wa, àwa náà dẹ̀ ti gba nǹkan tó ń sọ yẹn, ṣùgbọ́n a sì tún fẹ́ irú nǹkan tó wá ṣe lénìí kan tó bọ̀ máa ṣe fún wa. ìdánilẹ́kọ̀ọ́ tí àjọ NIWA gbé kalẹ̀ yìí dá lórí yíyí ìrònú àwọn èèyàn padà lórí lílo orí omi pàápàá jùlọ lílà wọ́n lọ́yẹ̀ nípa omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù àti ààbò orí omi. láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.